mi. Ọmọ aya. Kilo lo. Báwo ni? Wa. Kilo de o lo bi se ni. Ah, ibi se ke. O mo pe oni ni Good Friday. Good Friday. Eh. Kini yen wa ko wa. Ah, o gbon pa Abala Midi Fans Club ni. Abala Midi. Eh. Kilo Abala Midi kilo mi. Ah, so gbon pa alawaye ni era Kankos Marketer. Eh, mo mo nwo won, mo mo nwo won ni Facebook. Abala Midi yen gan mo mo nwo ni Facebook. O sinu aye rara. Eh. Wa mi sibai ko yete lo join won ni group. Boya Facebook. Eh. Oni ni baba Alamidi nko gbogbo ese awon fans e lo si orun pelu Jesus alawaye ni wera awon ayo tun de baba Alamidi oko ese awon eyan lo so orun ki lo de o baba Alamidi je Jesus ni funke o tun ma jinde jo keta baba je lori ro tun de bule o se awon si bele awon da si carpenter mu wa lo tele o to ma kan baba Alamidi Daddy me. Kini. Ah, mi ori re leyin ninu aye. Se yin jeje se fe kan yin ma gbelebu. Mi ori ri o. Ah. Sikira abi ori be. Eh, fi baba Alamidi sile. Enja mbo le ko wele isi. Iwe ele lo je mi logun temi ati gbogbo owo to ba la kan ti rin. Emi a lo se mo le ri lodo ya Alamidi. Sokun la gberun eni lo sokun. Mo fe ku ese le lo inu redo. Mo fe ku gbogbo ese fans mi no. Gbogbo ese fans mi ati kakos alawaye mo fe ku gbogbo e lo inu redo. Iwe ele, iwe ogun le je ologun. Ojo ki ta ba ti ji de tan. Nba pada ri orunle ma le osugbo ni funke ni ko rele o le pata be lo ya la miti iyan ri bi kin bi mo ko si nibe ale ni odo agalatia wo eri re ma pa mi o ti eda eri re ma pa mi e ka bo e bo ni ka ta ti ani le lo wa wa ngo di lu yi wa pe le ko se ni to gboro ninu lenu re le kan ri o fe ko ma o fe ma ina ke so ko ri o ma ma la mi di e foro le mo emi te ti ri carpenter ti lo kan o je da je kan ma gba to ba bi lewu de abala meji se sorry ta ye mi te ni ba mi ta mai ko ya ta mai ko e mo ni ye e jo o da pe nkan kekere look bayi baba la meji e gbe le jari o ya e je ka wa e duro na duro mo mo wa re tori olo se ki ka kan mi mo re o ja mi la je o ti da oluwa mo fe ku ese gbogbo amo fans mi lo we do keep quiet mo fe ku ese omo ni we ra kan ko si papa alawaye alawaye di marketer mo fe ku gbo aye didi re lo ko aye mo ka mo mo we ko ti se mo fe ku gbo re lo papa pata ah baba la mi di ah di owo re mo fe mi mi le o ti bi abala mi e te ka mo e te ka ba mi bi e ti fore le mi re ka ti lo kun te e duna e duna o du oke wo ni fe gbe mi lo we eh ka fari ni ah iro o e so ro ka fari ni be o ori oke ri o jesu na ka mo wa e ko le a le wa nu ita jesu won kan lo ke ka fari temi a le wa ninu tori oke ri o baba re daddy mi Quiet. Yo duro ka ko ya gbo mo lori o. Je mi na
gbadura na ije gbadura ni ko ki mu ke bo lorun ko lu wa ke ya to ko lori mi ko ga gugu ru ese dede ese re ajalawo je ati gbogbo ra baba la je mu fa si kan gugu kan gugu ese ra lo ini suru je ro gbadura na oluwa o ni era ka ko si mo oluwa o oluwa o iru omo bo wa re tori o ba ja to ko lori mi eduro na o Mori ri o kele ri kele ri ko na o nene nika ti mori e ri o kele ri ori o orun sile o Jesu eh awon ke ni so kale ko ti kana orun nika ti e kan eniye o e je ka buro mi o orun sile o nika ti a ba orun sile o ba to ba Jesu.